gbogbo fídíò yẹn kò ní àwọn fídíò mọ́ yóò fídíò gbogbo ìwà pọ̀ àtàwọn àlàdá jílẹ̀ tó bá ti jábọ́ sí rẹ̀. àbí o. bàbá ti yọ báyìí a máa wo gbogbo ẹ̀. fóònù ó ké mọ́ ẹ o. ìyá bísàmù. èmi nìyẹn jàre. Owó lè máa dà sí lọ́nà. Tọ́dọ̀ tí. Ó sì gbóná bẹ́ẹ̀. Àwọn ẹdìẹ tí ò ní apọn. Àwọn ọmọ ọlọ́mọ.